Baba mi ba je soro. O baba. Ah. Loni. Eh eh. Inu mi dun. Eh eh. Ayo mi kun. Juale. Inu mi dun ayo mi kun. Fun ore lala. Di mo le ro wo yin. To mo di ro pe ah omo mi Alayo. Omo ni je 11-11. Olokade mi. Gbagbe mi ni. Ah, ji gbagbe mi. Amodupe. Amodupe o.